Africa Content TV. And I be cool. I want to have one just be. I don't know. Islam. Wọn wa le ele ni orisi meji lo wa nbe. Bẹni. Ori ibu o wa mi osilu, orire o wa mi osilu. Wọn wa le ele, yi to ba wo lo ko me. Osi wo ko mejeji. Ele mi asi ko mejeji. E o se ri ibu o tun se ri ire ri e. Se mara o. Jama jama. Awon mi ko mejeji. O ko ri ibu o to pa ko mo rire. Tori na ise te do wa nu. Bẹni. Islam of our Muslim, Oselu or Danu Islam. Or Danu Islam, Tabiwana, Lati, we were Basimus Mila, anyone, and a lemma to see. Eh, one for one dominant, to be standing, you back in Jenna, to be standing, one for one Kabizana, to be standing, one for one Kanaka, to be standing. A Bafakama Muslim, and a Dracomusim. Hello, Darapo. Oh, send the Seria, Tonica Moso, see, you see, any boob, and you must say, yours all lay. Allah, he said, Tabiwana, Oseluda, Islam. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè. Ṣùgbọ́n ìtawà palẹ̀ mọ́ wa. O ní kí ni àsìkò yìí fẹ́. Láàrin ìṣẹ́jú márùn-ún tó kù. Nǹkan bá jọun la fi wéwu. Àwọn ọ̀ṣọ́ bí lẹ́yìn àmì ṣètò àlùmọ̀ jì. Mùsùlùmí lára máa dàrá hẹ́. Ọya. Àwọn bí láì mi ni àṣẹ ìtọ́ ni ìrọ̀jì ìmìn. Bísmìlì ràmánì ràhìmì. Wọ́n bí yín يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا إلري ريو أرجوانيكو أكو أي مؤمنيو دودو أي تك بافولون تك بافان نبي أو بيري كي نجوم مؤمني أرجو لنو مي لولون أفولون الله أرجو دوما سولون مي نكوريا تسولون I don't know. Yo tun wa ri se je ntun mo doja lo oba ti ebi tan step usanu eyan ise si olorun ni o gba fun dajo olorun allah oba da fun lagbaja anika dara ti enu o gba fun oba da fe pe anika ya e ma lo ki lasiko yi ya e ma lo ki eda ke ma lo ki lasiko eda ko lo isaju meji na lo ya ayyuha alladhina amanu ora be ti jokun gan oju yin fin baba wa re are muslimi bi ka won go ti wa ki yi ni àmọ́ wọ́n ti jọ́ alukurani ẹ̀yin náà lè wá bí wa bẹ́ẹ̀ náà ti wá ti jọ́ alukurani gbogbo tí a bá bí ẹni sunkún lára wọn. ami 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 ẹ dákẹ́ bá ń sábẹ́ fún wọn dáadáa. ami ẹyin mumin ní òdodo ẹ má bọ̀. àfikún mi máa rọ̀ṣẹ́ kí ni a kún. kálífọ́ máa ń ní ntọ́lọ̀ bá pèsè fún. ẹ máa ná mi ń kọ́ bẹ́ẹ̀lì. baba ndakọ mi máa rọ̀ṣẹ́ kí ni a kún. Inu tọlọrun bá fún ẹ lásìkò. Inu tọlọrun fún ẹ lásìkò. Gbogbo wa n ta fẹ̀mí sí ni pé olówó nìkan la lásìkò. Olówó nìkan kọ́ bí wọn náà ti mọ òun náà lásìkò náà. Bẹ́ẹ̀ni. Bàbá. Bàbá. Ẹ mọ tán pé lásìkò. Kò yẹ lomi. Nínú àsìkò tamadako àsìkò inú àsìkò lowó wà ní. Lowó wà ní ọwọ́ àbẹ̀ ní. Kìí ṣe kówó nìkan lásìkò. Náà kókó sí ẹ̀kọ́ òun. Àfa yìí. Àyàkùn. Àlàáfíà tẹ̀mí rẹ̀ lo àsìkò. Àsìkò ni. Bẹ́ẹ̀ni. Ọfẹ jáde ẹni wọn fa ọ tẹtẹ asiki ni baba kọdẹ mi ti bẹ laarin tọlọhun ti gba ti igba tèmi náà asiki ni ọfẹ wọntọ ọfẹ nu aṣọ òsìrí ìwọ jáde asiki ni náà walayi asiki ni afẹ yi baba personality tọlọhun bọ pé tó ọba débi kan wọn mọ pé yẹn dé asiki ni wọn ń retí rẹ fọrọ wọn ń dọrọ dúró di ẹ asiki ni àfikún mi máa rọ́tẹ̀kì náà kún.
laarin awon egbe re ta ba doro le won ma reti ko so si tori ri be pe omo ro gbe kale asikini la ke to lo bo won na asikini e fi ku mi ma ro de kina ko won ka lu ko nne to lo babu mi nko bili afayi baba iya ti o lo ti sanu eyan se bo ni ebo olomo lu abi ebo olomo lu abi lara ko pe mo la tan e da ke wa ki lo wa lata na so oni o na nwa in wa se joba de what o wa ni afen to ba mo yen local government won le gba so nbe se local government ni so nbe so south side la south west ni so nbe so ni so nbe so ko tele o mo comment to bi o allah you want bi pe se we re sa pe so ko lo assalamu alaikum alaja so si e ko se gaga so ro mo emi mo bi ya re ya e to bi emi mo bi o si mari ko mari o bo ba telephone ni se emi lo fun allah afai baba omo olomo to lo wa se fun na asike lo kesi fun allah akbar afiku mimma rabbakinako injo ta wo lo ba njiya lati ama ko fo sanu won ba personality to e ko olo fo won olomo to ri lo oji ya re won o je iya e kai iya to lese iya to lese ti o si bi ti o lewo to wa fi waran si fo mo la keji o fi wa anu fo mo la keji o fi wa lo si waju nu oja yi injo ta wo lo ba njiya ko sanu won oji ya won o je iya afiku afa dada yi baba eri re pe omo omo dasi omo ro dasi omo ki bo ba da soro yi ija won pari ko ni do siwaju mo owa wo won ran ko ni ru mo ko ni ru fa yi lo mi o ko mi lo mi oro yi fa n baje lo eno po dake o ni la kai toro n bo si bi atunse o di ala ki o je ya la ki a fi ku mi ma ra de ki na ko ba ba da pe na nte ba ni afa yi eni olowo ni kan ko se ba po ni won na nta be ni afayi baba eni kan si yagbe seyin ese eh jadinu o si ma gbo to le fun ti o fi ni yagbe seyin ese mo eh o kin gba ti ododo mi ah ah mo le ti ko dodo re yo baba wo ni sanu enje ta wo lo ba jiya ki won sanu ya lagbo ko lo jiya afi ku mi ma ro da kina ko le foko e afayi baba e won ojojumo na ko jo wa le yi eh won ti wa lai ra ya wa toko kan sa ki oroju se re se oroju se re se e wa ni o wa ni risin se si na ka oroju se re se o si le fun wa le omo pa wa gbo kan be lowo re egun mari ni araya bi oke o ba be nuru wo si afayi baba bo ba e fun yawo re para sa je ni ara ri pe yeso o pa bi ni ire agbo be nbe lowo re o si sanu ye ko ma dari kiyama ojiya afiku mi ma radakina ku atwad ne nte ba ni mi ko bili saju aya ati aya omo ojo ko to de la be on fi o fe ta ko se ta mo wala be la be on fi sera ko sera la be on fi afayi baba o fe ta ko se ta mo la be on fi o fe ra ko sera mo wala ko la to ore mi ni ajo mo nso re ni ko ni simo nijo e wala ko la to ko ni si ko ni ko sumo nijo e ti mba lagbaja won je ko ni simo wala ko la to emi lagbaja ajo mo san ko ko ni simo wala ko la to bi lagbaja o ba so mi ni o ni so ko ni simo wala ko la to ori ayo mi ni ko ni simo wala ko la to ojo to dawa te bi o ni mo ta ro ni mo mo wala ko la to ojo to dawa to mo re o ni mo ti awo ro ni mo to ko ni mo mo wala kulatun kojo na to de na nton babu wala shafa'atun lagbaja na gba mi le ko ni si o na kojo na to de o kojo na to de ka le ko na nton babu afai baba walikafiru walikafiruna humu zalimun.